ní lókè ní yóò ti yá. Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, orúkọ mi ni Ògúndíyàlẹ́yẹ Matthew, ọmọ Ọ̀yọ́ state ni mí, ní area Òkè Ògùn ní Tẹ̀síwájú local government nílùú Gbójàyè. Inú oko mi ni mo wà ó, tí mo ní mo wá wòko lábẹ́ gímbì igi tó dúró yìí. Níbẹ̀ ni àwọn bòròró ni wọ́n wá sápamọ́, àwọn mẹ́rin. Bí mo ṣe ní mò ń wọnú oko bọ̀, ibi tí wọ́n ti wá àtáàkì mi ni wọ́n ṣá mi ládàá ní gbogbo orí. Nígbà tó ṣá mi ládàá tí mò ń dráàgì àdá, ó ń nà mí ní kùmọ̀ ní gbogbo ọwọ́ yìí, tó bà ọwọ́ yìí jẹ́. Nígbà tí mo gba àdá lọ́wọ́ ẹ̀, mo gba kùmọ̀, ló ṣẹ̀ wá yọ ọ̀bẹ, ó gún mi lọ́bẹ nínú níbí báyìí. Òun ló gún mi lọ́bẹ inú yìí o, kò wọlé. Ó gún mi lọ́bẹ látẹ̀lé ọwọ́, kò wọlé. So gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí o, má jẹ́ kí ìyà ó jẹ mí gbé o. Mo ní ìdájọ́ òdodo lérí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, torí ìlágbára kan ràn mí lọ́wọ́ o. Inú oko mi mọ́ wa, oko mi ní gbogbo bí yìí o, gbogbo bí yìí oko mi ni o. Pákí ìyá mi ni o, ìyá mi ló ní pákí eléyìí. Pákí tó wà níbí, pákí ìyá mi lélẹ́yìí o. Ìyá mi ló ní pákí, èmi mo ní gbogbo oko tó wà ládùúgbò yìí. Ibi tí wọ́n wá sápamọ́ ni o. Ẹ gbà mí ọmọ Nàìjíríà, mo ní ìdájọ́ òdodo, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn mẹ́rin ni wọ́n wá, tó jẹ́ pé nígbà tí wọ́n gbé mi ṣubú, wọ́n fẹ́ dùnbú mi, tí mo tún ráyè dìde, ó fi kùmọ̀ fọ́ mi ní gbogbo orí. Nígbà tí mo padà àràdá gbà lọ́wọ́ ẹ̀, èmi náà ṣá aládàá, ló fi jẹ́ parí ẹyọ kan múnú àwọn yòókù ti sá lọ. Ọmọ Nàìjíríà ẹ gbà mí o.